and whosoever liveth and believeth in me shall never die. Pray from you in the mighty name of Jesus. All that you are going to use today, humanly and materially, Father, endow us with your grace in the mighty name of Jesus. Let every one of us minister as your oracle this day and bring glory to your name in the mighty name of Jesus. We come against every form of evil, every form of destruction, Father. Let your fire consume them in the mighty name of Jesus. Thank you, Heavenly Father. For in Jesus' wonderful name we have prayed. Praise the Lord. Àwọn máa tẹ̀síwájú nínú ìsìndágbére bàbá wa nípa kíkọ orin tó wà ní ojú ewé karùn-ún àpàtàyéráyé ṣe ìsàlẹ̀ mi. Savice shall be taken from the book of 1 Thessalonians, chapter 4, verses 13 through 18. And it reads thus. 147, 1 2 go.
Stanza 4. Ọlọ́jọ́ díẹ̀ ni ó sì kún fún ìbànújẹ́, ó dàgbà a sì ké ilẹ̀ bí òdòdó, ó fò lọ bí òjìji kò sì mọ́ ní àárín àwa wà ní àárín ìyè àwa nínú kíkú. Ọjọ́ ká ní a ó wá ìrànwọ́ tí kò ṣe ọ̀dọ̀ rẹ Olúwa, ẹni tí kò ní inú dídùn sí ẹ̀ṣẹ̀ wa. Síbẹ̀ náà Olúwa jùlọ, ẹni mímọ́, olùgbàlà àti aláàánú jùlọ, gbà wá lọ́wọ́ ìkorò ìrora ikú ayérayé. Níwọ̀n tí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ ńlá láti gba ọkàn olóògbé màmá wa ọ̀wọ́n Fausat Christiana Amọ̀kádé, tí ó fi ìyìn sílẹ̀ lọ sọ́dọ̀ ara rẹ̀. Nítorí náà àwa fi ara rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀. Eru fún eru, ekuru fún ekuru, ní ìdánilójú àti ní àìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò ní pẹ̀kun nípasẹ̀ Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà kí ó lè rí bí ara òun tìkára rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn tí òun lè fi tẹ orí irú gbogbo ga fún ara rẹ̀. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ní agbára ẹ̀jẹ̀ Jésù, wọ́n tí orúkọ ń gbá ìdíbò tó ṣe gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. Ọlọ́run àgbàdúrà nípa Ọlọ́run dá wọn sí. Èmi wọn jẹ́ kó gùn. Ọwọ́ agbára Ọlọ́run jẹ́ kó sinmi ní o. Lẹ́yìn ìsìnkú ẹ̀ ò ní mọ ibi. Ẹ̀ ní mọ ìbànújẹ́. Orí tí o ṣẹlẹ̀, àsìkò wọn kò. Ẹ̀jẹ̀ Jésù gbogbo orúkọ yín Ọlọ́run. Jésù agbára wa. So we go inside.
Ẹnu láti ẹ̀yìn náà ti lọ pẹ̀. Ẹ̀lú, gbọ́lẹ̀ wà náà, gbọ́lẹ̀ wà á tún tó ìlàtọ̀ kan. Ìyẹn wọ́n ti gbókùn sí ìfún ìrìn ní ìlú. Ó ti gbé ọmọ bá sọ̀rọ̀.